àjọ EFCC ó ti pe ọ̀gá NNPC lẹ́jọ́ lórí bó ṣe owó ìlú ìyẹn owó ilé epo kúmọkùmọ tí wọ́n lè ṣàkáǹtì fún. Owó táwọn sọ̀rọ̀ yìí kì í ṣe kékeré o, 210 trillion naira ní ọ̀gá NNPC ni ò lè ṣàkáǹtì fún. Owó tá à ń sọ̀rọ̀ yìí ó tó bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún 4, torí pé kí ni ní ọdún tá a wà yìí ìyẹn ọdún 2026 yìí owó tí Nàìjíríà budget fún tó jẹ́ Nàìjíríà budget fún ọdún yìí 58 trillion péré ni. Àwọn péréte kan, bóyá kí n sọ pé ọ̀gá EFCC yìí, ọ̀gá NNPC jàre, àti àwọn péréte kan wọ́n sì ràgàbo owó tá à ń sọ yìí 210 trillion. Ṣé ẹ rí pé àwọn èèyàn lọ́kàn wọn sì níbẹ̀rù Ọlọ́run, torí tán bá níbẹ̀rù Ọlọ́run ni tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú tó kù, wọn ò ní ràgàbo irú owó tó bá yẹn. Ẹ wo àwọn Dr. Oyo Ati àtàwọn panelists wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ lónìí. Bákan náà, ọwọ́ tún bá àwọn agbésùmọ̀mí nílùú Ondo tí wọ́n lọ ṣọṣẹ́ nílùú Ondo àti ìlú Ọ̀yọ́ tán tún ṣiṣẹ́ ní Kẹ́bí. Iṣẹ́ táwọn ará agbésùmọ̀mí tún wá ń ṣe báyìí ó ti yàtọ̀ sí tàtijọ́. Wọ́n ti gbọ̀nà àrà yọ, wọ́n ti gbọ̀nà ìbùrú yọ. Kí ni wọ́n ń ṣe báyìí? Ńṣe ni wọ́n múra gẹ́gẹ́ bí àwọn ọdẹ. Tán bá ti wá múra bí ọdẹ, àwọn aráàlú máa rí wọn, wá rò pé ọdẹ làwọn rí. Ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, tó bá ti súnmọ́ wọn tán ló máa tó mọ̀ pé agbésùmọ̀mí ni wọ́n. Ọ̀nà tó tún gbà ṣiṣẹ́ báyìí nìyẹn. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n tú lórí ọ̀rọ̀ yìí lórí ètò Ṣókàn Wá lónìí. Á sì wù mí tẹ́ bá wa pín fọ́nrán yìí, torí tẹ́ bá wa pín, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á lóore ọ̀fẹ́ láti rí. Wọ́n á tún mọ̀ bó ṣe máa múra yàtọ̀, bó ṣe máa bí wọ́n ṣe máa kíyèsára yàtọ̀. Bẹ́ẹ̀ ni kó má di pé wàhálà tún wọlé bá ọ̀pọ̀lọpọ̀ aráàlú. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n tú lórí ètò lónìí. Wọ́n láwọn agbébọn wọ́n ṣọṣẹ́ ní Ondo, lọ́yọ̀ọ́, ní Kebbi. Wọ́n pààrọ̀ aṣọ, wọ́n ṣera wọn bíi fìjìláńtẹ́. Wọ́n já àwọn èèyàn 4 gbé lójú ọ̀nà Kìṣí sígbẹ́tì. Wọ́n jí ìyàwó gbé, wọ́n yìnbọn lu ọkọ ní Ondo. Wọ́n ṣekú pa òṣìṣẹ́ ọlọ́pàá 2 ní Kebbi lẹ́yìn ìgbà tí wọ́n lọ rí kọlù wọn ní ẹnubodè border post. Àwọn tí wọ́n súnmọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀rọ̀ kàn, wọ́n ti jó mọ̀ yé wípé àwọn tí wọ́n jí gbé ní Ìgbẹ́tì wọ́n ti dóòlà wọn padà. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ rèé within a twinkle of an eye, láàrin ìṣẹ́jú mélòó kan gbogbo ilé ìṣẹ̀lẹ̀ lọ́yọ̀ọ́, lóńdó, ní Kebbi. tó bá rí ọ rí pé ilẹ̀ Yorùbá méjì ló wà ńbẹ̀, Ondo state àtọ̀yọ́. Àmọ̀tẹ́kùn dẹ̀ wà tí wọ́n jẹ́ security network wa ní south west. Èmi ò tí ì ríṣẹ́ tí wọ́n ń ṣe dáadáa, torí lára advice ta fún wọn ni pé àwọn ibi tó bá jẹ́ bíi boundary àtàwọn ibi tó wà bush yẹn kan try láti mọ̀ pé mo mọ̀ pé there was a time tí federal government sọ̀rọ̀ nípa national guard, mi mọ̀ àwọn national forest guard, mi mọ̀ bóyá wọ́n ti gbé ìgbésẹ̀ lórí. There was a time tí mo mọ̀ pé state ń recruit káàkiri, I don't know for your state or any part of this world tó jẹ́ south west bóyá àwọn náà ti recruit, ṣùgbọ́n pé time kan wà tán recruit. This time around ó dà pé ìgbà táwọn tó ti mọ trick tán ṣe, àwọn àmọ̀tẹ́kùn a need wọn báyìí láti lọ comb bush àti láti lọ dúró sáwọn ibi tó dájì díẹ̀ tó ṣe pé mútọ́ ẹ̀ sábà gbàbẹ̀, ibẹ̀ ló dàbẹ̀ pé wọ́n lò láti fi ṣọṣẹ́. Orí tí mo dákẹ́, ìdákẹ́ tí mo dákẹ́ ni wípé ọ̀rọ̀ pèsè jẹ gan, ẹnu la fi ń ṣe security. Until tábàmù security to be local and personal, tí ìjọba tí wọ́n tètè gbégbèsè lórí ọ̀rọ̀ state policing, ẹ̀rù ń bá àwọn kan lórí state policing ẹ̀tọ́ rẹ̀ pa àwọn èèyàn wọn kan kú òǹlù, torí kò sẹ́ni tí ó gbà kí ìlú òun bàjẹ́ mọ́ lórí. Àwọn kan dẹ̀ wà náà tó jẹ́ pé wọ́n wà lára àwọn olórí gómìnà gbogbo tó jẹ́ pé líǹkì tí wọ́n ní pẹ̀lú àwọn agbésùmọ̀mí tàbí àwọn èèyàn àwọn agbésùmọ̀mí kò jẹ́ kán lè gbé ìgbésẹ̀ akin tó yẹ kán gbé. ẹnbáṣàmù àwọn èèyàn agbésùmọ̀mí ní aya tó mu ní ọmọ tó mu ní nǹkan kan tán jọ ń
wọléwọ̀de kò ní fẹ́ gbégbèsè tí ó dùn wọ́n tàbí tó ní ambition wípé èmi náà débí lọ tó sì mọ̀ pé ibi tí bò ti wárè kò ní fẹ́ ní kó ń kálukú lọ ìlú ẹ̀ tàbí kó ń kó gbégbèsè tí ó bí wọn nú ọgbọ́n o tó bá ti lè gbégbèsè tí ó bí wọn náà ẹ̀kọ́ ambition ti ń wà jeopardize torí pé ibi tí bò ti ń bọ̀ nù. So the issue of security ẹ wo Ìgbẹ́tì Ìgbòho Ṣakí Kìṣí everywhere is now gbogbo everywhere gbogbo bí tó ń sọ everywhere sọ òyìnbó gbogbo bí tó ń sọ yìí pátápátá nìsín ó ti di mọ́ lọ ó ti di mọ́ rìn ó ti di ṣọ́ra ṣe fún mélòó wà lókù lọ́yọ̀ state wọ́n ti wọ Ọ̀yọ́ wọ́n ti wọ Kwara wọ́n ti wọ Ọ̀ṣun wọ́n ti wọ gbogbo ẹ̀ so mélòó ló wá kù ẹ jẹ́ kó ń kálukú defend ara ẹ̀ ẹ jẹ́ kí global fún kálukú láyè tó bá ti wọ 18 years of age tán test ọpọlọ ẹ wò tán nípa ọpọlọ ẹ ṣe déédéé ẹ fún ban ẹjọ́ rà ban. I don't understand. bẹ́ẹ̀ni kò yé mi ni. gọ́ọ̀rù lọ máa wà gan for self defence ni. kàn ṣe nínú òfin wa. gbogbo wọn ní òfin wà. tó bá ti dé certain age wọ́n test ọpọlọ ẹ kán gbogbo antecedent ẹ tán dẹ̀ rí pé wà all right kan ṣe kan fún license ìbọn. Honourable Speaker. That is I'm telling you we will get to that level one day tí government ò bá lè protect wa then why are they government the first thing the government sọ only they will protect lives and properties. Mo ti mọ life and property ni ẹ̀mí ni life ẹ̀mí ni ohun tí ó gbé wa dúró tí a fi ń jẹ́ ènìyàn tí a sì fi lè ṣe ohun tí a ń ṣe dúkìá ni ohun tí a ń lò láti mú ẹ̀mí wa ró. Nígbà tí wọ́n bá tá à ń lò láti mú ẹ̀mí wa ró tàbí láti mú ẹ̀mí wa dúró dáradára tàbí láti lè ṣe ohun tó tọ́ tó yẹ kó méjèèjì ò wá nítumọ̀. A ní domestic terrorism a ní external terrorism a ní Islamic fundamentalist terrorism a ní gbogbo ẹ̀. So there's no way we can move through even internally a ní domestic terrorism. When properties are destroyed at will without any hope for the future. Domestic terrorism ni ẹ bia so ibo la fẹ́ move sí ibo la fẹ́ lọ. Danjuma said it, let every man be harmed, and I'm saying it solution tẹ́lẹ̀ kan bá dé ní ìsẹ́jú wọ àwọn chọ́ọ̀chì tán lọ́ọ́ káwọn mọ́ àmọ́ síláṣí tán lọ́ọ́ káwọn mọ́ ẹ̀yìn ni bó ti ń wọ̀ wọ́n gbogbo wọn ẹ̀yìn ni ibi tí wọ́n bá ti ń sá lọ ṣé wọ́n lè níbọn kan ìbọn wà látẹ̀yìn wọ́n gbà kojú ara wọn ni. ṣe irú àwùjọ wo la wá fẹ́ ní báyẹn. àwùjọ tá a ní àwùjọ tó tọ́ ni o àwùjọ tó kẹ́mi kò lè jẹ̀gàba lórí anybody because there is going to be rule ṣé kò sófin lamẹ́ríkà ni tó bá ṣì ìbọn lò àwọn àṣìlò wọ́pọ̀ but ọwọ́ òfin tẹ̀ wọ́n the chances of getting away is zero òfin wa lámùdúró pé kọ́wọ́ òfin lè tẹ́ tó bá dáràn. Honourable Speaker òfin tá àti ìrìmú dúró lórí pé kétò ààbò kó dunlẹ̀. ẹni tí security òfin pọ̀ náà nù tó fi ọba ti dúró ìjàmbá pọ̀ ohun tó fi pọ̀ náà nìyẹn justice mélòó lẹ rí gbogbo àwọn tó ń mú kọ́nà tí ń repent náà tó ń kó síta yẹn àmọ́ gbọ́ repentant Boko Haram àmọ́ gbọ́ àwọn victims Boko Haram dé aráàmù wọn tọ́jú wọn àwọn Boko Haram tẹ́mú tẹ́mú repent náà tọ́jú what kind of country is that? The victims are suffering the perpetrators of the evil are enjoying themselves wọ́n tún rán lọ lóòbò wọ́n fún wọn lówó irú country dandan wo yẹn what are we talking about? Where the innocent will suffer and suffer for nothing. lọ́wọ́ náà gbogbo àwọn tó ń mú tẹ́lí terrorist wọn wọ́n ń gbádùn náà wọ́n tọ́jú wọn wọ́n house wọn wọ́n rehabilitate wọn àwọn tí wọ́n pa ìyá wọn tó pa bàbá wọn tó sunlé wọn wọ́n wà ń bẹ̀ wọ́n ṣe yẹn kan fún wọn náà. ẹ bá wọn Boko Haram tó lọ kọlù yẹn tó wọ́n ní IDP. irú country wo la pè ní àrùkọ́ àwọn where there is no justice at all. ẹ̀ tó ń kálukú ní wọn kò wọ̀lú bábì bẹ́ẹ̀ mo sọ fún ọ o if you cannot protect me I can máa gbọ́ná nígbà tí Fẹ́mi náà wọ́n mọ protect mi tí mo rí bó ti fail. then the next thing let me protect myself. tẹ́lifí ti bá ṣe mí pátápátá èyàn lè má rọrùn wọ̀ ó ṣe pátápátá because you did not protect yourself orí kúnlẹ̀ ọ̀dẹ̀ lè ṣe kankan àwọn tó lọ́wọ́ protect mi ò rí protect. kò sí nǹkan èlò kò rí kankan tó fẹ́ ṣe kó tó ṣe. ẹnìkan sọ bí Rasheed Olúwafẹ́ wọn ní kò sí nǹkan èlò irinṣẹ́ fún àwọn àmọ̀tẹ́kùn ọ̀hún
kò sí ìbọn kò sí nǹkan tí wọ́n ń lò kódà kò sí bàjáàjì gan fún wọn láti mọ gbé kiri. ìbọn ọ̀kẹ́rẹ́ ni wọ́n gbé kiri. àwọn kan náà pàdé mi níbẹ̀ yẹn tó ń blọọkì ojú ọ̀nà kan bẹ̀ yẹn lánàá tó ń sọ pé fún wa ní nǹkan fún wa lómi tútù òrùn yẹn mú nínú kinní náà ni. àwọn elétò ààbò náà ni. n tó ṣe wọ́n ní abíyàngbà kan nìyẹn táwọn elétò ààbò wà lẹ́nu ọ̀nà táwọn olè fẹ́ rọ́ọ̀bù báǹkì tí wọ́n máa ń kó ice cream wọ́n ti ń kó ice cream rìn níbẹ̀ yẹn tí wọ́n dé àìfún alẹ́ ice cream kankan àwọn yẹn wọ́n ti wá poison ice cream gbogbo orun lọ́fíìsì ice cream wọ́n kàn hà fún gbogbo wọ́n sùn lọ bẹ́rẹ́bẹ́ ni. Senate summons Kyari over 210 trillion naira alleged discrepancies. wọ́n ní àwọn nǹkan kan wà tí ò yé owó yẹn nígbà tí wọ́n wá yẹ̀ wò ń lọ bí tírílíọ̀nù lọ́nà ìgbàlẹ̀ díẹ̀ 210 trillion. ṣé kìí ṣe Kyari elépo. Kyari elépo náà ni elépo ni Kyari elépo ni. ọ̀rọ̀ Kyari Abba Kyari tó wà lọ́dọ̀ NDLEA náà talasọ nìyẹn èèyàn náà wà ń bẹ̀ tiẹ̀ náà jáde láàárọ̀ ẹ̀ talasọ wà ń bẹ̀ tí elépo wà ń bẹ̀ ṣé fámìlì kan náà dẹ̀ ni wọ́n. ẹ sọ pé orúkọ mo sọ ń jọ kan mo ní àwọn orúkọ kan wà tó yẹ kẹ́hìn mọ́ sá fún ní Nàìjíríà ara wọn ni Kyari mẹ́tàlá ní ìkan ti kú eléyìí tó ti print 2020 kilo print sílẹ̀ 23 I don't understand. Kyari former chief of staff Buhari kan ni tó ti print gbogbo nǹkan tí ó lò ní 2023 sílẹ̀ ń gbà wọn. ó print ẹ̀ sílẹ̀ bí báwo. gbogbo aṣọ tó máa lò fún ó ti print ẹ̀ sílẹ̀ tí wọ́n show gba ẹ̀ pépà gbé then we have Kyari of this and another Kyari police tó rán sọ tó lásọ Kyari yìí a ti fẹ́ kàn gbé kí wọ́n ti interrogate lórí àwọn mismanagement of our resources nígbà tó wà ní group managing director NNPC ó dàbí pé mighty man ni tí ò sẹ́ni tó lè uproot at that time but which we know pé underneath that man corruption ibẹ̀ ló sódò sí bọ̀bọ́n ṣe pè ń sìn tí wọ́n fẹ́ bi léèrè nípa ètò owó tí you mention nísìn ó dáa púpọ̀ because tó bá jẹ lọ bẹ́ẹ̀ other person tó bá ní opportunity láti wà níbẹ̀ tàbí bòmíì tó jẹ́ bí owó tí wọn ò bá pè wọ́n àwọn náà wọ́n máa ní opportunity láti mọ kó jẹ lọ àti ìsọ pé bóyá kó jẹ allegation ni but tó bá débẹ̀ ní lọ proof ara ẹ̀ pé owó tẹ̀ ń béèrè ìgbà báyìí Nàìjíríà ti náà iye tó kù. wọ́n ní wọn ò àkáǹtì fún unaccounted 210 trillion. so ìyẹn ni wọ́n fẹ́ bi wọ́n nínú gbogbo àwọn nǹkan tó dálẹ̀ ní Nàìjíríà àtàwọn top executive míì bíi tiẹ̀ náà tí wọ́n ti kú ńbẹ̀ ni o. ni wọ́n jọ pé pọ̀ exactly ní Nàìjíríà àkáǹtì méjì mọ̀ tán audit rí àkáǹtì PTF ńgbà kan Petroleum Trust Fund London Abacha wọn audit ẹ̀ eléyìí tán tó jẹ́ àkáǹtì tí wọ́n tún wò ó ní security vote tán fáwọn gbogbo àwọn yẹn gbígba owó gbà máa lọ àbọ̀ wọn ni but irú eléyìí àbọ̀dọ̀ get to the root of it pé ìgbà tẹ̀ wá ń bẹ̀ so time àwọn owó báyìí láti kójọ tari pé ẹ̀ná tàbí táàtì ẹ̀gbúrò kí lè fi ṣe gan kẹtẹ̀ wá sọ láríjà rẹ̀ báwo ló ṣe jẹ́ so bọ́n ṣe pé yẹn explanation náà kàn fẹ́ nídìí látọ̀dọ̀ ẹ̀ òun àtàwọn gbìmọ̀ ẹ̀ tó bá dẹ̀ ti explain tó bá ti bá nǹkan tí wọ́n fẹ́ mu wọ́n á set ẹ̀ free pé kó máa lọ but now kó tiẹ̀ kọ́kọ́ yọjú sí wọn wọ́n ṣe pé náà. ṣe rí ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́. Nigerians were deceived for so long and exploited by some rascals to occupy corridors of power. Our reckless behavioral attitude, especially people to have gbẹ́kẹ̀lé tí wọ́n fi sí ipò wípé they will manage our resources very well. They are hawks lọ́pọ̀lọpọ̀ wọn, igun lọ́pọ̀lọpọ̀ wọn, and apart from that, they are just they reign with impunity, and that is what that characterizes this country, and one of the things that is giving the present administration a lot of problems now, because ìgbà tó débẹ̀ tó yọ Kyari tó stop eléyìí tó stop yẹn ṣé wẹ̀ pé NNPC lọ́pọ̀lọpọ̀ àwọn northerners fi ń jẹun ni àwọn tó lágbára ní Nàìjíríà apart from northerners tó lágbára tó ń dé ìkìmì bí ìgbà tí wọ́n gba security vote ní from NNPC bó ti ń pín owó ìlú nìyẹn of recent ni President Bola Tinubu stop gbogbo àwọn owó tó ń fún certain agencies tó yẹ pé kò nídìí gbàtí Kyari wà bẹ́ẹ̀ most of the time wọ́n á ní kó sòwò kankan tó fẹ́ remit wọ́n ní zero revenue làwọn ní in NNPC and Nigeria kept on living in debt ìgbèsè mọ́ gbèsè ẹ fẹ́ revive NNPC tó ń purọ́ fún wa during this time
wípé àwọn pàtì kan ti ń ṣiṣẹ́ diesel ẹ̀ ń gbé jáde báyìí whereas ẹ̀yin import diesel ẹ̀ kan distribute ẹ̀ ni. So this so-called impunity and reckless behavioural attitude rascality yẹn pọ̀ gan. So kò dẹ̀ sí èmi mọ̀ pé wọ́n á pè tó pẹ́ bóyá and then whether we like it or not àwọn tí wọ́n sì tún pè pọ̀ ìkọ̀kan bẹ́ẹ̀ ni senate ti ń ṣiṣẹ́ mọ́ ni wọ́n ṣiṣẹ́ o. Well, I'm telling you the truth. Malami is now under probe already. Emefiele is there now, and you are looking at El-Rufai too now. Tó ń jẹ́jọ́ tiẹ̀ ẹ jẹ́ ká mọ̀ mú wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. CBN NNPC kí ló kù kò sí kankan tó kún country mọ́ now. So 200 something trillion. I'm talking about trillion now. Yes. We're talking about billions now. It is unheard of. So I think issue ó yẹ kó answer àwọn senate kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀bùn náà ṣe owó. But the unfortunate thing ni pé ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ náà wọ́n pín inú owó yìí. So n ta fi kí n rí ẹjọ́ yẹn tó lè ta nìyẹn. Because tó bá bẹ̀rẹ̀ sí kà tó ń kà ní ìsìn yẹn tó bá ṣe àláròrò tó bẹ̀rẹ̀ sí kà you be shocked at the magnitude, at the number and the caliber of people tó máa involved in this rot that has hitting deep into the fabrics of Nigeria and Nigerian economy. So time to bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé nísìn you will see what is going to happen, but it's good that it has been called. Kí wá sọ iṣẹ́ ìrìjú ẹ ní gbogbo tó wà níbẹ̀ àti gbogbo irọ́ tẹ́ ti pa àti gbogbo epo tẹ́ ti gbé lọ tẹ́ gbé gborí omi tẹ́ pẹ̀lú oversea tẹ́ ń san subsidy. Òun náà ni mo sọ subsidy rẹ ni mo tún mọ subsidy ni owó ibẹ̀ náà ti jẹun jù ẹni tí ò gbépo wọlé ẹ fún lówó subsidy ẹni tó fẹ́ kú òbí tó yẹ pé ọmọ tó máa ń ṣẹlẹ̀ tán bá gbépo lẹ́kọ̀ọ́ tán ní Ìbàdàn tíkẹ́ẹ̀tì Ìbàdàn wá fún wọn tán bá ní Maiduguri tíkẹ́ẹ̀tì Maiduguri wọ́n wà gbépo ẹ wọ́n Ìbàdàn ṣe Maiduguri wọ́n lọ claim owó ní Maiduguri. So this is what is happening and it's quite embarrassing for us. So let it go on, let the music go on. They will dance to the music. Ọ̀pọ̀lọpọ̀ dance láàrin ọjà when tó bá gbọ́ pé dancing in the middle of the market so n gbọ́ or in the midst of the market ẹ̀sìn ti dé nìyẹn. ẹ̀sìn nìyẹn tó gbọ́ pé ó ń jó láàrin ọjà ẹ̀sìn ti dé nìyẹn. So they will soon dance in the market square àbí market square náà kàn gbé in the market square láàrin ọjà ni táwọn yóò pèlè wọn lórí òun ló ti ń ṣẹlẹ̀ nísìn Nigerians ti ń pèlè wọn lórí. So let it go on, let it see what the senate will come up. Tí senate no ba come up with anything àwọn náà tí wọn náà ń bọ̀ o. àbíṣẹ́ fẹ́ gbọ́ mo ti kà ní orí social media the governor kò tú àwọn kan sílẹ̀ àwọn tó fẹ́ gba iṣẹ́ ní ọwọ́ mi aṣèjẹun tán sì ni mo ti tú yín sílẹ̀ o ẹni tó bá fẹ́ contest please bring out your billboards. And those of you that may be bothered about PDP, ẹ fi PDP logo sí kò sí ìrẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Bọ́ mi ò fẹ́ sọ tán. Ẹ mọ̀ pé wọ́n ti gbé timetable jáde. According to that timetable, but I still have something to say about that timetable. To be honest, as the governor of Oyo State, I'm one out of 36 in Nigeria. I am not sure what they brought out as electoral acts. I haven't seen it. I've not laid my hand on it. And if I, as the governor,
I haven't seen the Electoral Act. Wọ́n ní version méjì ló wà níta. I don't know, maybe mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn gan ni. If it's true, I think the people in charge, they must let the entire Nigeria know, because that is like the reference book for the election in 2027. They should let us know and come clean, bring out the Electoral Act, the one assented to by the president, so that we can all work according to that act. Mi ò fẹ́ sọ́tọ́ ni o, kìdí méjì náà ló wà fún tax act o. Mi ò tí ì rí the official one. Ṣé bá wa appeal sí àwọn tó wà in charge? They should let us know which rule book we're playing with. Okay. Níbi àpèjẹ oúnjẹ ìṣínú alẹ́ àná tí the governor of Oyo State, engineer Olúṣèyí Abíọ́dún Mákindé tí wọ́n ṣe lánàá, ẹni wọ́n ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Wọ́n ní right láti sọ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn People's Democratic Party pé kán lọ́ọ́ mọ rí billboard. Wọ́n lè sọ fún wọn ṣùgbọ́n sọ wà níbàámu pẹ̀lú electoral act. Unfortunately Mr. Governor sọ pé àwọn ò tí ì rí, èmi gan ti kànú pépà. Then two, Google fún. That's one. Then two, n ò ní wọ́n mú báyàn, ẹ̀yin gan lè lọ INEC office kẹ́ béèrè, ẹ lè lọ National Assembly kẹ́ béèrè, kò sí nǹkan téèyàn ò lè because nídìí kan ṣe mú wá báyàn officially pé okay, this is Electoral Act. Then number two, ìtẹ́ ẹ̀ tí wò tẹ́ ẹ̀ tí ì sí lọ́wọ́ yẹn ẹ̀ tí ì study ẹ̀ so ẹ̀ tí ì lè sọ̀rọ̀ ń pa ẹ̀. However, àwọn èèyàn wọn tí wọ́n ní kí wọ́n ṣe billboard, let them go ahead láti ṣe billboard. Nǹkan tá a gbọ́ ti yàtọ̀ sí nǹkan táwọn gan sọ, torí nǹkan tó sọ ni pé wọ́n ní by January ẹni tí táwọn bá máa tẹ̀ pé àwọn máa ṣe billboard ẹ̀ ní January yẹn ẹni tó bá máa take over, àwọn gan ti sọ níbi kan tó ń lọ. Then number two, lórí ọ̀rọ̀ wípé wọ́n contest wọ́n ṣe kinní kan wọ́n ṣe kinní kan pé kán lọ lo PDP tó bá believe pé PDP ni wọ́n ti win ní court case, àwọn convention tọ̀dọ̀ wọn ni wọ́n gbà, why not? But eléyìí mi mọ nǹkan tí electoral àti ní ṣe pẹ̀lú tax tán tó sọ náà, because tax ò tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ electoral. So electoral ṣe tí ìtàn lè sọ FINEC tàbí káwọn gan try láti Google tàbí kán gẹ̀tẹ̀ láti lè ṣí àwọn èèyàn wọn sílẹ̀ to go ahead láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ṣé Kọ́mẹ́fẹ́mi Babalọ́lá má bínú kó tó di pálọ̀ sọ́dọ̀ honourable speaker lórí ọ̀rọ̀ interconsultancy pàápàá jùlọ lórí òfin ètò ìdìbò electoral àti nǹkan kan báwọn, ṣé kò yẹ kí gómìnà nímọ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, information yẹn ṣé kò yẹ kó ti tẹ̀ wọ́n lọ, ṣé bá àwa náà ó implement ẹ̀ nípínlẹ̀ wa. That's why tó ṣe yà mí lẹ́nu wípé by now kò yẹ káwọn tiẹ̀ tún, ó yẹ kán ti wà ní no, kò yẹ kán wà ní outside ìpè lórí electoral àti ní o lórí ọ̀rọ̀ election. Wọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀ gan wọ́n sọ bí wàá jẹ́ pé ní ṣé election 2027 sure, but because mo gbọ́ pé Ọ̀yọ́ state adjust the timetable ọ̀rọ̀ local government election gan. Àwọn náà sọ fúnra wọn pé wọ́n ti release the timetable. Wọ́n ti adjust ẹ̀, wọ́n dẹ̀ sọ pé torí ọ̀rọ̀ timetable election next year ló jẹ́ káwọn adjust ẹ̀, á ti gbọ́ náà, so pé wọn ò tún wá mọ̀ yẹn kò tí ì yé mi. Honourable Speaker. Mi ì mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ti pọ̀ jù náà. Because ẹ jẹ́ bóyá ká kò tẹ̀léra wọn. tóbi mo tún fẹ́ padà sí ìwé 1984 by George Orwell. Okay. George Orwell 1984 lórúkọ ìwé yẹn. Ó ní to know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies, to use logic against logic by George Orwell in 1984. You may decide not to know. Adada. Even though you know, even though you are aware, you may decide not to know. And the governor has decided not to know and proclaimed he did not know.
but he did make assertions of awareness. Wọ́n ní timetable ti jáde, but without even knowing ẹ ti tú àwọn yẹn sílẹ̀ pé kí wọ́n lọ máa ṣe billboard wọn, which means you are in a line with the timetable that came out. Gbọ́ mi báyìí. ẹja ń gbọ́ ta góòlù náà. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. So you say you don't know, but there's an awareness, and through that awareness you tell people now they can now start taking their billboards out, and they can even put PDP there, which means you have aligned with what you said you did not know. That is very contradictory. Takora wọn lọ́pọ̀lọpọ̀, but nonetheless he has already told them timetable yẹn gan kò yá wọn. Àwọn ò tí fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but mo rò pé wọ́n ní òròmọ́sọ́kò ètò múdání ìmọ̀jùlẹ̀ o. Wọ́n ti sọ̀kò yẹn already, and it has come out. Number 2, he made assertions about the tax reforms, but he mixed it up. Ó dà ní pé ṣẹ́rí èmi náà, I think in the time we not in ṣe ìtúnu yìí tẹ́tí pé ìṣínú tẹ́tí ṣe ìṣínú yìí. I think it should be a grant for moral discussions and an advancement of good behavior attitude. Lifting up the morality of the people and telling them to be more godly. Mo pe environment yẹn n tó wà fún nìyẹn pé kán báwọn èèyàn sọ̀rọ̀ ẹja wúwa ọlọ́run ẹja ṣe báyìí ẹja súnmọ́ lọ́n sí ní ìsìn tá a ti ṣe. It's not a political environment. It's not a time when you cast aspersions, when you learn what it means to cast aspersions. It's not a time for that. It's a time for people to come together láti rí i pé wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n jọ jẹun lálàáfíà, kò ń ṣe àkókò dúkùrú mọ́. It's not a time. You have contradicted the reason for that event. Reason fún event yẹn ṣe gbọ́ kì í ṣe reason fún dúkùrú àti àdámọ̀. It's a reason for morality, reason for people to be more godly, reason to bring people together in unity. That's the environment for. But you know, our politicians has no, I don't want to say has no regard. Sometimes they don't know the difference when it comes to political discussions, and administrative discussions, and also when it comes to encouraging people and admonishing the people to be more godly. They don't know the difference. Every avenue for them is to show dukuru, etanu, anokan, and their interest must be revealed. So I think it's not an environment for that, but it has come. When tọ́mọ́lẹ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sọ̀rọ̀ yẹn, ká wo àwọn ọ̀rọ̀ yẹn sìn. And wọ́n dẹ̀ ti tú àwọn èèyàn sílẹ̀ nísìn. Ìgbà ẹ̀yin tẹ́ rò pé mi mo dì lọ́ọ́ mú. You can go ahead. Ẹ ló máa ṣe billboard. That's diwọ́n lọ́wọ́ mú. No, probably a lot of them are afraid. Ṣàpèjọba ẹ̀kíní náà ìgbà tó tú wọn sílẹ̀ pọ́yá ẹ̀tọ́ wọn fẹ́ ṣe ní ẹ̀ jáde làwọn náà jáde. Àṣàwọn ni wọ́n dictate fún wọn pé kí wọ́n jáde ni. Then even when INEC speaks and the head of the party did not speak, tí wọ́n tẹ̀lé pàwọn náà wà ń jọba. Ṣáwọn ni head of the party. Ọwọ́ náà wojú rere wọn. Àwọn ni head of the party. The leader is the leader of the party. And you get what I'm saying? That is the aberration anyway, generally nìyẹn. So you understand? So tí àbá tí ìtú wọn lé gómìnà lè sọ fún yín pé ẹ má rọ̀dọ̀ lágbájá mọ́ o. Ẹ ń bá débẹ̀ nù yín, ẹ ń bá débẹ̀ nù yín tó wà ní kábínẹ̀tì mi ti lù síṣẹ́ o. Gbogbo ẹ tó wà ń bẹ̀ kó ń ṣe torí iṣẹ́ pọ́nlẹ́kì gómìnà náà fi wà ń bẹ̀ torí pòsíṣẹ́ wọn náà fi wà ń bẹ̀ ọbẹ̀ tí wọ́n ń jẹ lọ́wọ́ ni. ìtẹ̀sán ẹ ti ṣẹlẹ̀ sẹ́nìkan. Ó ti ṣẹlẹ̀ náà. Kò yẹ kó lọ síbi tó lọ. Wọ́n ní kò yẹ kó lọ síbi tó lọ. Ó sì lọ bẹ̀. Sometimes government will say lágbájá àfa láìkí ẹ ẹ má dé ọ̀dọ̀ ẹ wọ́n dẹ̀ ní dọ́dọ̀ ẹ. Àwọn ẹ̀dẹ̀ láìkí ẹ nìyẹn ẹ̀ta mi lẹ́ni o ẹ bá ti the friend of my enemy is my enemy. So this náà ti tú wọn sílẹ̀ ní gbogbo wọn wojú ni àti ẹ̀mọ̀ gbèsè tá a gbé àmọ́ kìnnì kan so gbóyin ní ìsìn mo ti tú yín wọ́n wà ní òde tẹ́lẹ̀
And that's the word. That is what it means. Ìdè tí mo dè yín mo tú yín lẹ̀. He said it himself pé mo ti tú yín lẹ̀ nísìnyí o. Wow. Are you get what I'm saying? I cannot come out and tell people pé mo ti tú yín sílẹ̀ o. I can easily tell you pé the timetable is out. I think everybody should go out now. Gbogbo ilé jáde nísìn láti lè máa fi láti máa fi kíni hàn yọ èròǹgbà yín láti lè máa fi hàn fáwọn èèyàn. I think it's even fair. So when it comes to I think our leaders gbọ́dọ̀ wà careful when it comes to the issue of communications and understanding the meaning of words and syntax and the journey of words, which is grammar itself. I think they should, and that is why I said leaders when you want to come up for every position, you must go and learn semantics and grammar very well, because the journey of the words, which is syntax, that gives you a very good grammatical construction, will give you a very constructive and meaningful statement that will be devoid of controversies. You don't understand. Gbọ́ mi o. Àwọn ni ẹ slow down lórí èbó ìlàárọ̀ yìí o. Lórí àwọn ìyá wa bàbá wa ń lé. Àwọn bàbá wọn tán sọ ní pé èèyàn máa ń lọ kọ́ ẹ̀kọ́ bá ti so ọ̀rọ̀ pọ̀. Oní pè ní grammar. Àti bàbá tó so ọ̀rọ̀ pọ̀ tán ìtumọ̀ tí ọ̀rọ̀ tá a bá so pọ̀ máa fi fún ni. Ó sọ pé gbogbo àwọn tó bá jẹ́ olórí they must undergo, wọ́n gbọ́dọ̀ undergo that training. And kò sí nǹkan tó study o bá study anything. You have to go and study administrative use of words. Constructive use of words. Torí pé òun ló fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Bá a ti sọ̀rọ̀ létẹ́lẹ̀ kọ́ la sọ̀rọ̀. Are you get what I'm saying? Then as leaders you have to be conscious. O gbọ́dọ̀ mọ wádìí kó wà. Ó wà láàrin format informal. O gbọ́dọ̀ wà conscious of nǹkan tí màá sọ àti bí màá ti sọ. In broadcasting, I'm talking about what to say and what not to say, how to say it and how not to say it. Come on back, Kobare. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, I'm saying gbọ́n tí mo sọ alábí òfin ni. Gbogbo náà wà careful gan. The choice of my words and the meaning of my words that could be termed in different ways. Wọ́n lè ìtumọ̀ ọ̀rọ̀ yẹn wọ́n lè pọ̀ sí wẹ́wẹ́. Ìwọ ló wàá sọ lọ́nà tẹ́ fi lè pọ̀ sí wẹ́wẹ́. Ó gbọ́ mi o. Ó gbọ́ o. So can lọmọ rí bíbọ. Honourable Speaker Komifemi, most especially Komifemi, talking about kí wọ́n lọ fi logo PDP sí ara bí wọ́n lè fi logo PDP sí nǹkan kan báwọn. PDP yẹn gan. How is PDP in Oyo State? Lẹ́kìtì wọn ẹ mọ̀ pé wọ́n ní ṣòro, wọ́n ní apá kan, wọ́n ní ẹsẹ̀ kan. Ká tún wo Èkìtì nu àwọn ibì kan náà wà wọn PDP wọn ò lè ṣe gbá wọn ò lè fi dìbò wọn ò jẹ́ wọn ní candidate wọn ní candidate in Nigeria. People's Democratic Party. PDP wà ó wà lọ́ṣùn, PDP wà ó wà lọ́yọ̀, PDP wà káàkiri. Fún àpẹẹrẹ àwọn Wike ń ṣe congress wọn lọ́wọ́ báyìí. Àwọn Wike faction of PDP wọ́n ṣe congress wọn lọ́wọ́ báyìí. Ní òní yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ láti jọ Monday. Are you getting me? Wọ́n kàn ra fòté lé níjọ́ Wednesday or something, but wọ́n ṣe lọ́wọ́ báyìí faction kan nu. Àwọn faction ti engineer Ṣèyí Mákindé àwọn ti parí tiẹ̀ up to convention. Àwọn Wike máa ṣe convention wọn, so PDP ṣì wà. Iná fi sọ pé kán lọ fi logo PDP sí because wọ́n ti mọ̀ tílé ẹjọ́ sọ tílé ẹjọ́ bá padà fún wọn lórí ọ̀fẹ́ wípé tọ̀dọ̀ wọn ni wọ́n jẹ lọ. Tó wá ṣe pé táwọn Wike wọ́n bá recognize tó bá dẹ̀ dá méjèèjì nù bí omi ìsanwó kò sí problem. Bọ́n tó sẹ pé PDP ṣì wà. Ó wà Fadata Plaza wà ń bẹ̀, party house tí engineer Ṣèyí Mákindé sí ń jò ní oṣù wà ń bẹ̀. Ọ̀ṣun wọ́n ní àwọn náà ní party house, wọ́n ní party house, gbogbo wọn ní party house wọn. Party house tá à ń dẹ́ rí ìmọ̀ bóyá òun lẹ́gbẹ́ bọ̀ wọ́n ṣáà wọ́n ní party house. Wípé ilé ẹgbẹ́ wà àwa mọ̀ bóyá ọmọ ẹgbẹ́ wà ń bẹ̀. Ẹsẹ̀ tẹ́sí ò bá kó ń pàdé bọ̀ tí ilé ẹgbẹ́ bá wà náà kò mí. Ó ní ilé ẹgbẹ́ wà mọ̀ bóyá ọmọ ẹgbẹ́ wà ń pàdé ọmọ ẹgbẹ́ wà ní ẹgbẹ́. Ilé ẹgbẹ́ ò lè wà lófo. There must not be a vacuum. Àti ibi tí wọ́n gbé gateman sí lásán tó yẹ pé gateman ló dó síbẹ̀. Ṣe pé ọmọ ẹgbẹ́ náà. Ọmọ ẹgbẹ́ ni gateman yẹn. Ọmọ ẹgbẹ́ náà ni ṣé wọ́n mú gan. Kọ́mọ́bìnrin ẹ̀kọ́ bọ̀dọ̀ tí ń ṣe kò ní PDP ọ́fíìsì mo ti ń ṣe. That is ó wà mọ́ and I'm so sure secretary ó wà ní ọ́fíìsì. Ní ọ́fíìsì wo. Ọ́fíìsì PDP secretary. Tí mo gbọ́ tí kinní bá dẹ̀ wà ń bẹ̀. Ọjà ló kọ́lé. Mo gbọ́ tí kinní bá dẹ̀ wà ń bẹ̀. Tí gateman bá wà ń bẹ̀. Ṣọ́ngbọ̀n tí mo sọ is automatically PDP. Ọmọ oríṣi mo sọ bẹ́ẹ̀ tó o bá lọ ṣe ń bíúrì kan tí ó yẹ pé bá òun kan náà mú bẹ́ẹ̀ kó wá lóò láìkẹ́ ò lè mú
so o sì mọ̀ pé o ti fi iṣẹ́ rẹ̀ sẹ́nu o hate nǹkan tó ń produce you can't hate what you are producing. tàbí kí. kí ni àárín àbòsí tó mọ̀ nínú ọ̀rọ̀. Mr. Comrade Femi Obagun, what will happen to PDP candidates after judgment? èmi ò kọ́ ní ilé ẹjọ́ ṣùgbọ́n ṣé wọ́n ní candidate PDP ò ní candidate Ọ̀ṣun wọn ní candidate Èkìtì wọn ní candidate. Ọ̀yọ́ yàtọ̀. kò sí yàtọ̀ wọn ti dájọ́ kẹ́ tó dìbò lọ́jọ́. Ọ̀yọ́ yàtọ̀ convention Ọ̀yọ́ ti dúró ṣé ò gbọ́ ni wọ́n ti sọ high court Ìbàdàn wọ́n ti fò tẹ̀lé convention Ìbàdàn. Ọ̀ṣun has collapsed PDP structure for accord. no ìjà tó ti wà lórí ọ̀rọ̀ tọ̀sán wọ́n ti pín sí méjì. àwọn stakeholders sọ pé àwọn ò lọ àwọn kan náà làwọn ń lọ. Ṣèyí ti release write up lé àárín yẹn lórí ṣe secretary tó wá láti Àbújá. wọ́n kàn release náà ni. tí igun èwo nìyẹn. good. Ṣèyí yẹn ti gun wo ni. àwọn kíní ni mo ń sọ wọn. àwọn kíní. 7-7. tó ti yé pastor. ok àwọn mo bá yín sọ síta tẹ́ ẹ̀ bá sọ fún mi. àránṣẹ́ o àbẹ̀ọ̀ṣẹ́ o. ṣùgbọ́n kíní kan ni mo mọ̀ pé PDP wà faction méjì dẹ̀ wà wọ́n ti bínú wípé àwọn tó lọ níjó ni ẹ̀tàn sọ pé àwọn ti join accord pé làwọn ò ṣiṣẹ́ fún wípé wọ́n represent PDP ìyẹn lọ́sùn so PDP wà ṣùgbọ́n ẹni tó béèrè pé kí ni ó ṣẹlẹ̀ sí ẹ máa gbọ́ ibi tí mo ti jáde wọ́n làwọn recognize ẹ̀ kí wàá gbígbé yẹn fowó. o ní lógo gbígbé yẹn fowó jóná. ọmọ tó ṣẹlẹ̀ ṣe nígbà tí my able the executive governor of your state náà sọ pé ẹ lè fi logo PDP sí it's just a reminder for them pé PDP ń bẹ láàyè o ẹ mọ fi logo bòmí sí o ẹ lè fi yẹn kò wá from the bottom gan pé ẹ lè fi ṣùgbọ́n at least no let's look at that word in the context of the use o ní pé uncertainty wà lórí ẹ. good ọgán ò sure ṣùgbọ́n at least for now uncertainty wà lórí ẹ you know the context of the use of words o máa ń powerful gan kẹtọ lọbẹ kíní kan mo tún rí ẹ lè fi logo PDP náà sí ẹ sọ pé uncertainty nìyẹn. bí ìgbà tá a tún dọ́jì pé àti ìfẹ́ mọ káwọn èèyàn mọ ibi tá à ń lọ. àti ìfẹ́ kan mọ bí yes àti ìfẹ́ kan mọ inú ẹgbẹ́ tá à ń lọ. uncertainty náà tún ní uncertainty 1 uncertainty 2 uncertainty 3 gan. gbogbo ẹ̀ tiẹ̀ lè má bọ̀ sí i. uncertainty 3. yeah gbogbo ẹ̀ lè má bọ̀ sí i. ìgbé àdé because between April 23 to May 31 are you getting me ni wọ́n need àti produce candidate lọ́dà bánà wo ni wọ́n ti produce ó ṣeé ṣe gan tí Ọ̀yọ́ state ò bá múra wọ́n lè mọ ní candidate. àwọn oníkan dé àwọn candidate wọn lọ bòmí àwọn lọ candidate wọn lọ bòmí. tàbí ká ti lọ gan káwọn mọ. èmi ti lọ gan sórí politics Nàìjíríà. àti pé ìpàdé ọ̀dọ̀ Babangida yẹn gan wọn jẹ́ àmọ́ ibi tó bọ́ sí. no yeah that is. ṣùgbọ́n nígbà tẹ́mi kọjá lọ́yọ̀ lánàá èmi lọ Ọ̀yọ́ lánàá nígbà tẹ́mi sì kọjá lọ́yọ̀ lánàá. Ọ̀yọ́ bó Ọ̀yọ́ lé àbí Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ ti Canada ti Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin. kìtò ni mo ṣe lè ṣe Ọ̀yọ́ Canada wà ní. náà mo ṣàlàyé ni. èwo lọ ní Ọ̀yọ́ Canada. èwo lọ Ọ̀yọ́ ìwò lọ Ọ̀yọ́ lé wà Ọ̀yọ́ Aláàfin wà Ọ̀yọ́ lé wà Ọ̀yọ́ Aláàfin wà ìwọ àṣẹ rí fàásì Ọ̀yọ́ lé àṣewà ní kẹlẹ. Ọ̀yọ́ wo ni tó jìnnà sí Ìbàdàn yìí. Ọ̀yọ́ Aláàfin nìyẹn. ojú pàṣẹ kẹrẹ mọdé ọmọ àti bá. irọ́ ojú ni o pàṣẹ ẹni tó wá. onílẹ̀ lọ́yọ̀ àbí. abẹ níyàn kan bẹ tẹ ló ń bá ń bẹ. ìta lọ ní Akúnpọ̀pọ̀ ilẹ̀ tó rà láńpọ̀pọ̀. ẹ nílẹ̀ lọ́yọ̀ ṣẹ́rù ìsinmi yẹn nílẹ̀ lọ́yọ̀ mo ń lọ Canada yẹ ọ lé I'm going to Canada. mo ń lágbára Ọlọ́run. so bí wọ́n ṣe sọ di mini pé ẹ lè nǹkan tó ń dà láti sọ náà ni pé kí wọ́n fi logo wọn sí ṣùgbọ́n uncertainty ọmọ tí o ṣe níkẹ́ tí n bá ti sọ òyìnbó máa yọ 2000 wọ́n gba 2000 lọ́wọ́ mi. ẹ bá ti so èbó báyìí. bá ti so èbó pẹ́rẹ́ báyìí 2000. mo ti ká gbogbo ẹ̀ fún honourable speaker gbogbo tí ẹ kọ́ bí honourable speaker náà ti rí o ní ìsìn wọn ti wá gbóǹtẹ̀lé pé táwọn bá ti so èbó kan báyìí kí n gba 2000. láì gbàyè. oh láì gbàyè. ok. wọ́n ti sọ ìbò láì gbàyè. ok. màá gbàyè kí n tó sọ ìbò. kẹ́ tó sọ ìbò. now èso ìbò. ìwé èso ìbò.
mọ́ kà mọ́ 2000 kí n mọ́ jẹ gbèsè o. sórí ohun tó ṣẹlẹ̀ ni pé gbogbo wa gbọ́dọ̀ máa ṣọ́ra kó tó di pé a sọ̀rọ̀ jáde à ń pè kí n kàn ní sórí vacancy wa the brain ó jẹ́ ibi tí wọ́n ti ń process nǹkan kó tó jáde sórí nǹkan tá a sọ jáde brain wa ti ń process ẹ̀ tó bá ti process ẹ̀ tán ló ń ṣe é ṣe fún wa láti lè sọ jáde so kò sí ọ̀rọ̀ ọ̀nà fi ní eléyìí mo gbàyè ọ̀nà fi ní out of the abundance of the heart the mouth speaketh nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní inú òun lẹ́nu gbé jáde. there is a way tọpọlọ ṣe link pẹ̀lú heart. pẹ̀lú heart ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní the brain the way tán fi ń ṣiṣẹ́ so kò sí ọ̀rọ̀ kan téèyàn sọ tí ò nítumọ̀ tàbí ọ̀rọ̀ téèyàn sọ tàbí tí ò ní mínì sẹ́ni tó sọ ẹni mọ̀ tó fi sọ. ẹni tó sọ̀rọ̀ ní mínì ó mọ tó fẹ́ fàyọ ọmọ gbọ́n mi tó fi jẹ́ pé ó sọ jáde so that is why tó fi jẹ́ pé gbogbo téèyàn bá sọ pátápátá tán bá dissect ẹ̀ tán bá tún palẹ̀ tán bá tún tò ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ ló máa wà bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹja fi ọkàn ọlọ́kàn sílẹ̀ kọ́lọ́kàn ò di ọkàn rẹ̀ mú kó ní ìtumọ̀ náà ò di ìtumọ̀ mú. ọlọ́kàn ti sọ jáde. ẹ lè fi sí well okay at least for the meantime ẹ lè fi. o ti yọrọ ti sọ òyìnbó. no ẹ̀yin mọ ní ọmọ sọ òyìnbó. honourable speaker wọ́n lè ti jẹ gbèsè 100,000 rẹ̀ dìbẹ̀ sí wáyé. mi sọ mi sọ nǹkan kan mọ́ ṣé mo ṣe ìbónú tí mo sọ yìí ni. sáà tó máa gba táàsì lórí kinní ni. VAT ẹ̀rọ àgbà báyìí ni. okay.